dandan torí rẹ̀ la fún ṣe wá bí oníkú lọ́jọ́ ìbí rẹ̀ ọjọ́ ìbí ò mọ̀ ní jọjọ́ ìbí. Bó bá wá ṣe nú lé ló bá wà gbọ́ ní ẹ̀yìn kú lé ló bá wà gbọ́ ọ̀dẹ̀ níwájú lé ló bá wà gbọ́ ọgọ́gọ́ lé o. Òní ló sọ̀jọ́ ìbí rẹ̀ gangan ṣé fọ́mọ rẹ̀ gbẹ́mí níyì àyà kùsì global látọkọ rẹ̀ ṣé olóní wájú ọ ó ní iṣẹ́ ọ̀pẹ̀sẹ̀kú rẹ̀ kẹ́sẹ́ ó ní kó pẹ́ láyé kó pẹ́ kẹ́rin kése àtẹ̀pẹ́ àtẹ̀pẹ́ lẹ́tẹ̀ẹ́tẹ̀nà ìwà tó ń sọdún èmi o ó ní tó sàmọ́dún lọ́lọ́lọ́wọ́ ọba mi ni àzọdúnmọ́dún làwọn àzọdúnmọ́dún àzọdúnmọ́dún làwọn àzọdúnmọ́dún ó ṣe sọdún ní ó ní tó sẹ́mi wọ́n ní kó pẹ́ ní wọ́n ní kó pẹ́ kó tún wá jẹ́ wọn mọ̀ fẹ́ kẹ́rin kése ó ti wá kú kó pẹ́ láyé tó ó ní fojú sùn gọ́ọ̀mà ó ní tẹ́wọ́ sáré ọmọ ìwọ tó bímọ ṣé ò ló jèrè rẹ̀ lọ́lọ́lọ́run mi ọba mi ètùmọ̀rẹ́ ó jẹ́ ọmọ kó ojú báyìí lọ wọ́n ní kó pẹ́ wọ́n ní ìkìyọ̀ kí n tún kí ọlọ́lé bàbá tó bí ọlọ́mọ wọ́n ní mú ọ lọ sílé bàbá tó bí ọlọ́mọ mo bá ń lọ sílé bàbá tó bí ọlọ́mọ mo mọ lé wọn gbé mi níyì o. Wáyà kùsì globà mo ní sọ ní kí n má ní sọ bẹ́ẹ̀ yẹn ní àbí ìdẹ́dúró gbogbo tó bá wá rẹ̀ bẹ̀rù gbọ́dọ̀ sàmìrà nílé bàbá tó bí àtìlẹ̀ ayé gbẹ́jọ́ ní o. Ìwọ lọmọ ìgbẹ́jọ́ ní ìwọ lọmọ àgùnì ẹ̀mọ̀ wípé ló bá sọ fún àdùn wà má bí sọ ìwọ ilé bàbá tó bí àìsí ní ayé mi ìwọ lọmọ àbí ṣòkòtò ọmọ àbí ṣòkòtò ọmọ àbí ṣòkòtò gbóṣù mẹ́fà nílé àìláàrú ọmọ pé wọn lárọ mọ tó ìbámu wa òkòtò sọnù nílé bàbá tó bí àìsí ní ayé ìwọ lọmọ agbójúlọgọ lájójúlọgọ jọsán nílé ó wà jàlágbà olùkà nílé bàbá tó bá dé bíi sílé ayé ni mo ṣe wọ ní mo ń kí báyé wọ ni mo kí dandan wọ́n mọ rẹ̀ ló ní kí ọ ó ní ìṣe ọ̀gbẹ̀dẹ̀kú rẹ̀ kẹsẹ̀ láyà kùsì global ló ní kí n wà lọ sílé àwọn bàbá tó bí ọ sílé ayé. Ìjẹ́ kí n tún máa tún ní ìṣòro yẹn ni wọ́n wàá tún kí ọlọ́nà ibì kan mo fẹ́ kí ọ lọ sílé àwọn ọkọ tó bí ọ láyà mo fẹ́ kí ọ lọ sílé àwọn ọkọ tó bí ọ láyà mo fẹ́ kí ọ lọ sílé ogun. Níbi ajé ẹ̀mí níwọ̀ ọ̀pá sọ́jọ́ àbọ̀rà gbòòrò ilé ìgbà kan bí ọ̀gbọ́dọ̀ bá kéré ayé ti gbọ́dọ̀ gẹ́gẹ́ àjàgẹ́rẹ́ kíkí sọ̀kòtò. Bẹ́ẹ̀ni lọ́mọ Adéyẹmí, bẹ́ẹ̀ni lọ́mọ Adéyẹyẹ, bẹ́ẹ̀ni lọ́mọ Adéyẹmọ, bẹ́ẹ̀ni lọ́mọ Adégoré ìdá, lọ́mọ Adégoré ọmọ èjì gara rẹ̀. Nàtẹ́ lọ́wọ́ mẹ́wàá àgbà náà fi ń gboyè nílé àwa, àwọn ọmọ àbọ̀já gbogbo jára bí ẹgbẹ́. Wọ́n lè ní màlà, wọ́n lá màlà, wọ́n tún lá màlà. Tí o jẹ́ sẹ́lẹ̀ ní tó màlà tó lọ wọ ọmọ ẹ̀ lábẹ́ ìrìnjọ ni, ọmọ Adéyẹmí sẹ́yìn ni mo bú yóò, wàhálà yìí ni mo kì í dandan. Bẹ́ẹ̀ni lọ mé èpè ọjà. Gbẹ̀gbẹ̀ wá ní jàjàjà títí kó gbàgbé àwa lọ. Ilé bàbá tó bá wọn ọmọ tó bí ọ̀sẹ̀. Lọ́lá ọlọ́wọ̀n bá mi ò ní sọ́kú. Lónìí máa sáré ìgbà ọmọ. Gbogbo wa pátá mo ní bá a ṣe péjú sọ́ọ̀sẹ̀ yìí. Á tún ṣe mí lọ́dọ̀ ọlọ́run ọlọ́pàá mi ètùmọ̀rẹ́. Gbẹ̀mí nìyí o. Ìwà kan bí lẹ́mí ń jẹ́ ògbólógbò àkèrè ajẹ́wì tí ń gbólóhùn kérékéré kíkéré látà kéré kíkì í sọ fojú. Àní mo délé bàbá tó bí ọlọ́mọ, àní mo tún délé ìyá rẹ̀. Mo wá jíṣẹ́ òun, mo lọ mo bọmọ jẹ́, mo jíṣẹ́ bó ṣe ràn mí àbọ̀ ilé o.